ne como baba ko tu mi kaka kaba to le ndi kala loko ojo nka bono ni ko don't know baba ni ngwa ta loko to mi ni de mi faji so mi ni bo bancha esu no no nwa nka loko na masekai boya wa chichi no fi kusu ngbinkule mbeleju talo talo lo baba mo kiki yin mbeleju fo ni ba tele bo sa lo fali fali ogo no fali Oi, eu ando lá só em nível. Oh, e ele aí tu teve tu. Ah, não já é. Kaja. Do fune. Ye, wa go sende onde ndom na wa mu mi tegbe. O kolowo efe. Wa mu mi tegbe. Oh, no pajama tundi mi. Wo jo fun mi wo no mi ya en gbe bi e. Be nu go be de bi no ko amo ya un te ke fu ti se loko wo ke mu ti si. Nko yin je kun ni. Nje ko iwe. Je ko si. Nje ko si ni. Amo to aiza ma gbe bo. Ti wa ma gbe o ti wa. Mo no fun mi. Wa si ni ke ento e pa asugo. Ento asugo. Ka ko je ni akolowo ni. Ro ko lo ko ve. Àjọ ń lọ ni o ya mi. Èmi kan lọ ló kọ àmọ́ sáyé mi bá ní iye ìsìnkú mi tí mo ní sílé. Báyà nkòkó mò ń bí ọgbọ̀n yìí. Èmi nílé jọ nǹkan já mọ́. Jọ mọ́tò ní akọ abáńjẹ wa kọ́ bá fọ jọ ní mọ́tò ní tó mọ́tò mi tó mọ́ lọ́bọ̀. Oyi mọ mi yìí wọ́n wà lé ọ̀gá yẹn náà ń gbé ní tọ́nu go. Ọ̀nà mọ́ láyè. Àmọ́ nǹkan mọ́ bá a mú ẹ. Gbèdé. Nǹkan mọ́ bẹ́ẹ̀ ń jà yẹn ń jà nu mi amóṣù lórí amóṣù. Ìmọ̀. Bẹ́ẹ̀ ń mọ tẹ̀gbọ́n náà ní mo nọ mi kò kọ̀kọ́ yìí dín ọkọ̀. Bẹ́ẹ̀ ni bọ́ọ̀lù olóko kì í so ń kata kò ń ṣe nǹkan bẹ́ẹ̀ fèfè. Ẹ̀gbọ́n ọjọ́ kẹta. Ọlọ́run. Àyè ní jogo. Ẹ máa jogo. Ẹ̀kẹ́ tó. Joko. Yọ ẹ̀kẹ́. Kí ìjókòó lẹ̀. Kò sí o. Kò sí nǹkan. Kí o wò ní. Kọ́ńbẹ̀lẹ́jú wà bẹ́ẹ̀ yìí. Nami ẹ. Ọ̀nyá ìmọ̀jú ìgbẹ́nu mi wá ká. Kí wà bí gbogbo ọlọ́gà mọ̀ òde kan mọ̀. Ọ̀rẹ́ ló kọ́nà náà. Àgbẹ̀ngẹ̀ dẹ́ndẹ́ndẹ́. Ìgbàzú. Yàrá nami ẹ kò tó wa. Kò tó wa. Kásà fún ni. Ẹ̀jẹ̀ ọlọ́dẹ chikiri kan máa mú. Mọ̀ wá bá mọ́ sẹ́. Àmọ́ ọ̀sán máa mọ́ bá mọ̀ sún mọ́ ẹ̀ o. Májí mọ́ tó káfọ́ ká. Ọ̀gbẹ́ ọ̀rọ̀ dé ẹ́. Njẹ́ ti pọ̀ ntẹ̀ múná mọ́sùn lágbára sí wọ̀ bò tí lọ́ọ́ káfọ́ ká. Gbádọ̀ tí ń yé. Ọtí kun lọ bó mú bẹ́ẹ̀. Ọtí ọmọ ìkọ̀sán. Àwọn ìjà ẹ̀mí ẹ̀. À ń yọ ọmọ bí ọ̀wá náà ọmọ tó ń gúrúgúrú. Àmì yáyáyá. Nkèéjì. Òun kò ń jíjẹ́ rẹ̀. Ó ti jẹ́ ògò yìí ó dé sílé pé. Ìgbàgbé ọlámọ̀sù àkáyọ̀ mọ́. Afọ bẹ́ẹ̀. Alọ́ ni. Afọ bẹ́ẹ̀. Pé kọ́kọ́. Gbèrè máa yọ náà jọ́ láyé ọ̀pọ̀. Àmọ́ ìyá ẹ̀ ń kọ́ á ní ẹ̀ o. Yéésì wọ́n. Gbọ́ èdè ẹ̀. Bèbí. Ǹjẹ́ lómi ní mi ní ọlọ́kọ̀? Nígbà bẹ́ẹ̀ ká yóò sáwọn wùsàkùsù. Wùsàkùsù ló pẹ̀ yé sí rẹ̀. Oko mi náà lẹ́wọ́ ẹ̀ mi. Nígbà wàsàkùsù tẹ̀lé kùjù níwá ni. Nígbà wàsàkùsù. Ọba ní ìṣẹ̀lẹ̀ ọmọ bẹ̀rẹ̀ jù ní ń fọ́. À ń gbọ́ bí. Pèjì. Bẹ́ẹ̀ ni gbá ọ̀nà méjì. Ọ̀pẹ̀lẹ̀ àti bẹ́ẹ̀ kò gbọ́. Náà kẹ́kẹ́kẹ́ ọ̀n kú sí ni. Bí sọ kú. Òkú lọ́nà ọkọ̀ mọ̀ pé tẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Àwọn àkókò síbẹ̀ ló kọ́ síbẹ̀. Ọmọ yìí mi kò. Nkọ̀ wá ọ̀sán àṣọ ìsámọ̀ kùgbẹ̀. Afọ ẹ̀fọ́ kùjì bẹ́ẹ̀. Ẹ̀kẹ́kẹ́ ọ̀n skibú àwọn. Òkè òbí ọ̀ skibú. Ọ̀yà ayé wọ̀. Gbádùn ẹ́. Ọ̀yà ayé wọ̀. Yóò náà bá wọn ń tẹ kùsàkùsà kò yé mi. Ọmọlé ń bá ọmọlé nì. Dèdè. Ọmọ olùkó ìjánu. Ìjánu yẹn sí àwọn ń nomi. Ọmọ àbínayẹ mi jọ́ wọ́n jà fún ìgbúrúgbúrú bẹ́yẹ. Mo ní fi àyèwò yẹn. Nomi yẹ ká tọ̀. Ìwọ ń sún. Ó
ó ti wọ̀nyí. Ilé wọn sì ní. Ọ̀n bọ́ sí. Lọ́kọ̀ bí wọn kà á kì í má fọ bẹ́ẹ̀. Ọkùnrin náà fún lóko ẹ. Lájọ́ dẹ̀ kàjẹ́ sọ lọ́dọ̀ ní. Pọ̀npọ̀n gbẹ̀rú bàtọ̀ gẹ̀ọ́nù. Ọtí ọ̀gá pé gbọ̀nà pé. Èmi ni ọdún ìgbà bẹ́ẹ̀ sì ní ìkọ̀ sún. Léogi. Èjò dé nà. Tazọ́lọ́ nà. Yóò ọkọ̀ ìjọ̀gẹ́ kéèké kọ̀dá ṣe. Ọ̀gẹ́ lẹ́sìn àpò ló ń jí ìrìn àtọ́dún yìí. Lẹ́sìn àpò. Wọ́n bá ta mú. Ọ̀sán jàǹṣó dé sàṣọ́lọ́. Yóò yọ̀nù ẹ̀ yóò yọ̀nù ẹ̀. Ọ̀tá tí mo náà jà fún dé. Mo ti kọ́ àtàkù. Àmọ́ ìwà bí. Fún ẹ̀kọ́ alẹ́ kó ẹ̀ ń jẹ́ lónà òde àná. Ọmọ ìwé olè. Ní ìjẹta wa yí mi ó ní yà ń bà fún nǹkan. Wà yé mi kọ́ páín kìí. Màfú ẹ̀ ṣe àyà lò. Màfú ẹ̀ yẹ igbó ọwà bẹ́ẹ̀fọ́ náà gún ẹ̀. Èkì alógom ní gáyé nù. Kéènì yàtọ̀ láàrin wa náà mo ti gbà wá bí. Kéènì yàtọ̀ yóò wà láàrin wa. Yàtọ̀ ní ìgbé wa bí ẹ̀ orí ọmọ gbẹ́gbẹ́ lọ́lé fàyà mí ẹ̀. Màfú ẹ̀ kọ̀ gá pé ẹ̀ fún. Ọmọ kí àgbà ti jẹ tí láta ọ. Ọtí ni Ọ̀yà ńlá ni. Ọtí ni àti mọ tí àti kejì àbàtà dọ̀nà délé. Oúnjẹ. Ọlá èdè ọ. Ọjọ́ jẹun gbèsè bẹ́ẹ̀ yìí gbèsè ló gẹ́. Gbèsè. Na kíkì wọn dé gbèsè wọ̀ jẹ́ wọn dé yẹ àpò méjìlá náà gẹ́bẹ̀ kàtì àpò méjìlá. Ọ̀gẹ́ bọ́lọ̀ nǹkan àkàtì ara fún nǹkan àwọn àpò kan ọ̀gẹ́ olóògbé wábí àǹdẹ́kùn náà jẹ̀gbọ́n lákùnlẹ̀ òun lé ọtí lọ fún jọmi lọ aláìdí ọlọ́gẹ́ ẹ̀. Wọ́n yẹ ṣe kọ́sán. Bẹ́ẹ̀ kó fún èmi. Ṣé tẹ̀lé ń dùn ọ́ yóò fún èmi ẹ̀rí olóòṣù ọ̀rọ̀ lọ́jọ́ ohun tó tèmi. Wọ́n mú ìyà jẹ́ ọlọ́gùn sí màgé pàdé ẹ̀ màgé dé ni. Wọ́n gbọ́ ọjẹ́ gbèsè tó bẹ̀rẹ̀ ń dọ̀nà kíkì nù. Àwọn ìjà tẹ̀ ewu sọ̀rọ̀. Na kiki tia. Na kiki tia bo. Meme àpò méjìlá ní yàrá mi ṣe. Ngba àpò méjì lápò àpò méjì. Bóyá àwọn bá kàmọ́. Agbọ́n ìgbò ti pèrè ń gbé lóyè àpò méjì gbà. Ní lọ́jọ́ ní kẹ́sì mi lọ́lọ́pọ̀ ẹnu ké bá bẹ̀. Yé jẹ́ ká ti pè kí àwọn ọmọ gbogbo rẹ̀ kéde mọ̀ èdè tọ́sí ní ìgbìyànjú. Máa fọ èdè wọn ló ṣe náà kọ̀ lọ́nà kò ń kẹ́. Ọ̀gá ìkúnjẹ là ń lùgbọ́ alẹ́ òun ké ló ṣe náà. Òbí bóṣì ní kí ilé ìgbẹ́yẹ̀. Òbí bóṣì. Ẹ̀kẹ́ kí n bọ̀ wá tó sí mẹ́. Ó di ọmọ kan náà. N kí ẹ̀ náà ti mọ́ ẹ̀. Ó pè bẹ́ẹ̀. Wọ́n sọ ìlú kò tẹ́yà yan ológbò yàn. Ní Jésù ń ti rí. Ọkọ̀gbẹ́ ìṣẹ̀lẹ̀ Yéésì. Adéléké ti dé wà. Adéléké dá kúkú wa ẹ̀. Àwọn ní bó yọ kájẹ́ fọ̀ ní di ń da kúkú ló. Ó ló rẹpẹtẹ. Àwọn sábà ní ìjòkó owó ni. Owó. Ilé àgbékalẹ̀ ń gbé. Ṣé ń lókè? Ilé ìgbọ̀n sáà múná lókè. Mo ń múná lókè bá fọ́ mo ń gbé. Ń bẹ̀ mo ń gbé. Ọkọ̀ yìí ní túṣùbà yẹn à ń ṣùgbọ́n wọn ń kọ́ ọmọ wọn lóbi wọn kì í ṣùgbọ́n wọn ọkọ̀ yìí ní kò fowó fún sí ni. Ògbé náà mọ̀ ọ́n bó ṣùgbọ́n tán ọmọ wa ń da eré lé. Ọkọ̀ tó kọjá kan ọ̀nà mi Rebecca lọ́gbẹ́ yánú níbi ẹ̀ ìrora kí tún kòtíkó ní ọkọ̀ kò ní ọkọ̀. Bòtẹ́ wo ń wo ara fún káwùsọ bẹ́ẹ̀ lá ìmáyà lórí àpò. Wọ́gbó bẹ́ẹ̀ ìdèkè ni mo tún sọ kájú kó ti jẹ́ àwọn omi aláfọ́lápò kún mẹ́rin nàfọ̀. Àmì láti gídọ̀ àwọn ẹ̀jẹ̀ wọ́gbó. bẹ́ẹ̀ ní kọ́ wá ní ń gbá mi. Ọ̀gá ẹ̀rùn. Wálé ọ̀pá kí ọ̀gẹ́ gbé ọ̀gẹ́ yẹn. Ọ̀gá ẹ̀ wà kí ẹ ṣe bí. Ọ̀gẹ́ ni. Ayé ò ṣe lónìí. Àjọwò adájọ́ yẹn lọ́wọ́ Wà á lọ lẹ́sìn lèmi kọ̀ lọ́ọ̀dì kan. Àmọ́ ẹ̀ wà lóde ní. Ọ̀gá ọgbọ́ ẹ̀. N kò tẹ̀ báyìí wá. Ìyẹn sí. Ege pọ́ ní Adéléké dé wa. N kò ń jà ẹ̀fọ́ fọ́ mi ṣe yìí. O ti bọ̀. N ní fọ́ mi sí tó yìí. Ilé olókè ní gbẹ̀wò. Ilé olókè. Bó à ń gún nomi ẹ̀rẹ́ kákákáká. Bọ́sà ìṣe gbùdù bẹ́ẹ̀ owó fúnra ẹ̀rẹ́. Ẹ̀kẹ́ ọmọ ilé ẹ̀ sí ní. Ẹnìkan náà wọ́n yí ilé babaláwo kun ń kú tọ́nu bẹ̀. Pé fọ́fẹ̀ ògùn ló ti. Ẹnìkan náà wọ́n yí ilé babaláwo. Tẹ̀gbẹ́ nílọ́bẹ̀. Kò sí ilé babalá. Orí inú mi bàbá mi kàsí à ń kí a bí ẹ̀. Oúnjẹ ń jáwé. Tí ó lókè lọ́nù mi yọ̀tẹ̀ lọ́nù lókè ọ̀kẹ́ ń jáwé dáadáa. Ǹjẹ́ ẹ̀ wá ń dọ̀ bí bọ́ wà lé náà ń kẹ́kọ̀ọ́ ń lọ. Ní ọmọdé yẹn wà lákòóní wọn náà kọ́ lọ́nà kó kì í àrùn náà òkè à ń lọ bẹ̀. Òkè à ń títí náà tẹ̀ fún láyà ń lákòóní wọn bẹ̀. Nǹkan mọ. Eke gbọ́dọ̀ mú èbó kù lẹ́yìn bọ́ mú èkú ẹ̀ ní òbúdó lọ́wọ́. Màá wú oúnjẹ. Nkwe ọgbọ́n kan náà wá léwo tèmi nísìnyí bẹ́ẹ̀. Nbí níye tèmọ̀ ló ní ìgbé aga. Nǹka lọ kí n bá nǹka bèyìn owó lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ tí ó ti ìgbé aga fún wa. Nọ́ọ̀tẹ̀ fún wa àbí nìkan tẹ̀ fún wa gbó. Nǹka lọ kí èyí babaláwo. Nǹka yanjú ẹ̀ ní.
ká èyí babaláwo. Yéésì mo ní ká ìtò ìgbọ̀ kó tó lọ́ ká lọ bẹ̀ babaláwo kò tí a bọ́ bá tẹ wà bẹ̀. Alágbó wa bọ̀. Ìgbà lògbẹ́ jẹ́bù. Ngbọ́ bẹ́ẹ̀. Ọba mi yìí ló fi fi ayé nu mú. Ngbọ́n ní mi ń jà yìí jẹ́ ọ̀gá ńlú wa nọ bẹ́ẹ̀ ńlú wa nọ yẹn gbé gbé. Oníṣogufu. Oníṣogufu. Ó di kásá lọ kébà. Lẹ́yìn ká gbẹ sí ìwé. Kánú sí tún. Àjùmọ̀ bọ́rọ̀ fún wa lóye mọ̀ nígbà ní òkà yìí mọ̀ náà. Ndí ọ̀rọ̀ bá ń sá kẹ̀ lóko tèmi tókò ńlákún. Bílẹ̀ wo èmi máa ń gbá ní. Èmi tí ń lọ yàtọ̀ lọ wọn jájú. Mójútó ẹ̀ lọ fọwọ́ wọn. Èmi sà máa ń gbá ní. Èmi máa ń gbá ní nìkọ̀. Ye kò ní jábọ̀ ń gàbọ̀ ń ọmọ ńlé jọ ńlé náà. Òkò ìdíkì lọ. Ìdíkì. Àgbà Yé. Ẹkùn fáwọn mi náà kan láti ìrànlú ní ẹ̀rọ kọ̀ọ̀kan. Ìyá ìwà kálọ̀ mọ̀ bàjẹ́ ìkókó mọ̀ ẹ̀fọ́. Dèdè ní ìfọ́ ní ibọ̀ àbáyé. Kí ó ṣe lọ ẹni? Kí ó lọ rẹ̀? ọ̀sẹ̀ yóò ní. Wẹ̀ ní. Àgbèrè gbọ́gbọ́ mẹ́jọ fún láì òpó nù orí ẹ̀rọ̀pọ̀ kútọ́nù gbòdé ìdìkọ̀mọ̀ orí tígídí 1 million ó dà nǹkan kò sí wàhálà. Àsílà ẹ̀pọ̀ tẹ̀ ń jíjẹ́. Nbí ní àbí ọ̀hún wa. Òyìnbó ń kọ́ mẹ́sí. Bùbàtì ó jọ tó sí fún Adéléké. Ẹ̀kẹ́. Ọlọ́run ṣègéṣẹ́ ìjà ìwà tí ó ètò ọmọ sí lẹ́wọ̀n fún ìdíwá ní ọgbọ̀fà tó wíń Ọ̀gẹ̀dẹ̀ àwọn ẹsẹ̀ wa ń gbé nìkan jó. Kò sí ìdìbò èyí sí lọ gbà pọ̀ mọ̀. Àmọ́ ní ológun ìpọ̀lọ̀ lórí ilé ìpò ọkọ̀ lọ fún mi kú tọ́nu wáyé ẹ̀kẹfà mi kọ̀nù ẹ̀kẹ́jẹ ẹgbẹ́ ní ìbọ̀gbọ́n ní ọkọ̀ ṣe dáàlù kìlẹ̀ nǹkan pé bẹ́ẹ̀ mọ̀ pé wọ́n ń pè èkó lọ́nà ẹ̀kọ́ fún dáàlù kò tí ọkọ̀ tà tẹ́ ni. ọkọ̀ tẹ́ wọ́n mú omi òkúta pẹlẹpẹlẹ ọ̀mú tẹ ẹ̀kẹ́ ṣe kí ọ̀gbá ní sí kí ni. 1 million ilé Amẹ́ríkì ló gbé ahùn ó ní kò tiẹ̀ sára ní káfò bẹ́ẹ̀ kọ́kọ́ ní ìbá alùpùpù wa. Agbo àyínlòdé wa là ń káwa kí ẹni bóyá nǹkan yọ nǹkan kan fún wa. ní nǹkan yọ̀ yẹ́ n kò lọ́ọ́ n kò lọ́ọ́ nìkan wí. Nga o ti bẹ́ẹ̀ àjọ dàgbà bí nìfò àjọ lọ o ti gbàgbé nì. Nbí. O ti gbàgbé nìyẹn alọ́ lè ń gbẹ́ yọ bẹ́ẹ̀. Lẹ́yìn ìdílé wí eléyìí èmi kò fi tẹ̀lé nǹkan yìí tẹ́tì mọ́ níwá ìgbà gbà náà ké wá bí. Kí àti náà ti. Ògbóye ṣé tí mo dẹ̀ èdè kọ́ ló gbólé ni o. Nke ká jẹ́ bá kò tiẹ̀ ní. Gbọ́dọ̀ fa ọ̀bẹ ìlú ní. Akọ̀nà ń lè wé ní kí òní ká ṣe so. Ṣé kéèké bo èkìlọ́ lè wé ẹ̀ka ìwé tí àti pé mo dẹ̀ ògbóni kámọ́tí nká wá kíláàsì nké bọ̀dá nké fàṣùgá bẹ́ẹ̀ àgbo kanjú ní nké lọ́ kanjú ní kàtí tí èyí kàtí ọkọ̀. Àkókò yìí owó. Yọ̀ọ́yẹ̀ akọ̀wáyẹ̀ gbogbo àná wa kí ẹ àti àwa kí ẹ. Gbèdé ọ̀ọ́ni ìfọ̀gbìn ni ẹni epo owó kó fún mọ́dẹ̀ tí a mọ̀ ẹ́ mọ́dà dàgbà bẹ́ẹ̀ gbé dàgbà lọ́yìn ògbóni kó ń tẹ́ kí nìkan tí ọ. Kò já jògbó. À ń jògbó. Olóògbé ó lè wà. Yẹ́ bá ń lọ́nà ọyàn kàgbé alọ fún nká yẹ lọ bẹ̀ wọlé. Nǹka ń gbẹ́ lọ. Mo dé máa fún yẹn ní gbogbo tapámújẹ́. Kéwàá lọ́sì yẹn mú ẹ kéènì pé wà ní èmi ọkọ̀ ẹ tí mo dé yìí ẹ̀ka ìwò. Ìgbà ọdẹ chigidi ọdún mọ́lá àkàwé gẹ́fú. Ó pín ka ọdún ogún làbù kàwé gẹ́fú. Wíìgì làbù lọ́ngàn fi iye mi mú àwọn ọmọ oúnjẹ ní èké yìí bí wà lónìí. Ní ìbò ọdẹ chigidi gbọ́ àní káfa amóhùn káfù kọ̀ wíwá ẹ̀. Àìdélò gẹ́nẹ̀ káfù wo bí wọ́n ti dẹ̀ wọ́n yẹ yìí ní òbí ló gẹ́ ní òbí ló gẹ́. Kálọ. Bẹ́ẹ̀ kálọ. Kálọ. Ìwà kálọ. Owó tí ń lọ fún gbẹngbẹ ìwà kálọ. Bẹ́ẹ̀ kálọ. Èyí tó gbọ́n fún ọdún àwọn fóun ìjà ẹ̀hún ti lọ ká fún mi. Ìkọ̀ ìlọ́dún kan. Inú tẹ̀tẹ̀ lọ́kùnrin láì. Àjọ wa bí. Inú tẹ̀ lọ́kùnrin láì. Inú tẹ̀ akọ́mù kéje ìtẹ́mú là ń kọrin gẹ́fú.
jẹ́mu là ń kọ ewu mọ̀ ọkọ̀ létí ní kò di tó nǹkan fún yín èké wo ọkọ̀ kéṣe ẹgbẹ́ yàn náà kọ̀ ọ̀hún jíjẹ́ òdúró ní nké wà láyé kẹgbẹ́ ayékẹ́kọ̀ọ́ lè pe bẹ́ẹ̀ akọ̀wé aláìbò méjì àgọ́tò náà wà láyé gbogbo àgọ́ létí ní gbọ́dọ̀ fún yín kọ́ àdìnà kékeré jẹ bẹ́ẹ̀ mo dé òǹdé mo dé bẹ́ẹ̀ náà kè pé ṣùgbọ́n mo ọkọ̀ mo tẹ́ kí ni ká wo fún ká máa ṣe ti dá ọ̀dà ni ọ̀la ẹ̀ ló dé ìgbẹ́gbọ̀n kò ní kọ́ ohun tẹ́ gbó náà ṣe kí ni ndé náà àná ẹni kúkọ́ ta múchẹ́ ayé ọ̀gẹ́ kò sí ó ẹni kúkọ́ àgọ́ jíjẹ́ ẹ̀kọ́ fún sí ẹni kúkọ́ wá láyé ẹ̀ fún ìgbà kan bẹ́ẹ̀ tó yẹ mí ní ẹ̀ní wà ní ìbùfún yín ẹni kó máa fún ṣe kan ní bọ́ọ̀lù àyẹ̀ ẹgbẹ́ kò tó yẹ yín dáadáa ẹni kúkọ́ yẹ fọ́ fún yín bóyá ń kọ̀dọ̀ yín kéèké mú amóhùnṣẹ́ ń gbẹ́ nǹkan mú kí àlọ́tí ọtí bọ̀ mọ́ tí náà àyákú àkóní ẹ̀mí lùfù níjà gbogbo èwùsò níjà jí mílíọ̀nù lọ́gbọ́dọ̀ fún ọ̀dà náà wà. Lẹ́kọ̀ọ́ mọ́ bọ́ba kòkò fún mi kọ́kọ́ bá tó lónìí ní kálọ̀ lóko. Ojú òun tọ́bọ́ náà ní kòkòkò tó náà bọ́ba ní kẹ́pàdà lóko tó.